Happy birthday to you ooo. Akínfọlárin Ọláyínká gbéranlẹ̀ kò dìde ilẹ̀ ẹ ti mọ́ ooo. Eléèlé ní December 25, 2023. Ó ti mọ́dún ọjọ́ ìbí yìí jẹ́ láyé lágbára Elédùmarè láṣẹ tọlọ́run ọba ọmọ aráyé nífẹ̀ẹ́ gbafọ́ lóúnjẹ. Akínfọlárin Ọláyínká lágbára Elédùmarè. Ojú tó mẹ́lẹ̀ ní ojúmọ́ ọlá ojúmọ́ ikú balẹ̀ ọ̀rọ̀ ìfọ̀kànbalẹ̀ ìdùnnú kó máa wọlé tọ̀ ọ wá láṣẹ tọlọ́run ọba ọmọ tó rọ́bọ́tọ́ bí ọká débí ìwọ ni ìwọ lọ máa rìn gbẹ̀lẹ̀ ọmọ rìn gbẹ̀lẹ̀ ọmọ rìn gbẹ̀lẹ̀ bẹ́ẹ̀ náà gbẹ́dùn ẹgbẹ́ òkúkú dùn ọ rárá ṣe bí akọ ló ń fi wọ́n ṣe nílé bàbá tó gbé bí ọlọ́mọ Akínfọlárin Ọláyínká happy birthday to you ooo. Ìgbà ọdún kan ní láyé fún ọmọ tó rọ́bọ́tọ́ bí ọká ìwọ lẹni ọkùnrin kò lọ́nà tó bú sẹ́kún ó níbẹ̀lẹ̀ yóò jáyà ẹni ṣebí yóò jalè ẹni ṣebí ìwọ ni ìwọ lọmọ pupa láàbò tó so yòyò ọlọmọrẹ ẹsẹlẹ làròjẹ ṣebí lágbára Elédùmarè ò ní báwọn kúkú jìjì ire lójú owó rí ire lójú rẹ yóò máa rí láṣẹ tọlọ́run ọba ajé tí ń gbére pàdé olókun kó yé gbére pàdé olókun mọ́ kó máa gbére bọ̀ lọ́dọ̀ rẹ láṣẹ tọlọ́run ọba àlùkò tí ń gbére pàdé ọlọ́ṣà kó yé gbére pàdé ọlọ́ṣà mọ́ kó máa gbére bọ̀ lọ́dọ̀ rẹ láṣẹ tọlọ́run ọba iwájú lẹsẹ̀ ajáyún iwájú lẹsẹ̀ rẹ yóò máa lọ láṣẹ tọlọ́run ọba máa gbóhùn lẹ́nu mi ò jàre tí wọ́n bá níta lónìí máa kí ọta lónìí máa gbé ọfọdún ọjọ́ bíi tọjọ́ tòní ṣe bẹ́ẹ̀ ẹ̀gbọ́n rẹ Ọlátúbọ̀sún lónìí máa kí Ọláyínká Akínfọlárin fọdún ọjọ́ bíi tọjọ́ tòní happy birthday to you ooo. Ìgbà ọdún kan ní láyé fún ọ ṣebí ìwọ ni ìwọ lọmọ ìdànrè mọba ṣebí ìwọ ni ìwọ lọmọ ìdànrè ọmọ afífìlà sójú sóge máa gbóhùn lẹ́nu mi ò jàre ṣebí ìwọ ni ìwọ lọ máa fi gbá bowó òun náà kí oríkì ilé bàbá tó gbé bí ọlọ́mọ ṣebí ìwọ ni ìwọ lọ máa pàdán ṣẹbọ máa gbóhùn lẹ́nu mi ò jàre ṣebí ìwọ ni ìwọ lọ máa pàdán jẹ ṣebí ìwọ ni ìwọ lọ máa pàdán fò lálá máa gbóhùn lẹ́nu mi ò jàre ṣebí ìwọ ni ìwọ lọmọ òdó mẹ́ta ìlà mẹ́ta ṣebí ìwọ ni ìwọ lọmọ òdó mẹ́fà ìlà mẹ́fà ṣebí ìwọ ni ìwọ lọmọ òdó ẹ̀gìn ọmọ ẹ̀gìn ni mo gún ará lágbẹ̀dẹ òdìmọ́dún ọjọ́ ìbí jíjẹ láyé ire lójú owó rí ire lójú rẹ yóò máa rí láṣẹ tọlọ́run ọba Akínfọlárin Ọláyínká happy birthday to you ooo. Ìgbà ọdún kan ni.